Àsìkò yìí kí n fi ṣe àfihàn olo tuntun. Ẹlẹ́jẹ̀ tútù. Babolóye. Ọmọ ga. Babolóye. Àgùntàn asọ́lò. Babolóye. Ọmọ tó dá. Kí ló ní ṣẹlẹ̀ nínú ilé yìí o? Kí ló dé? Kò ní ṣẹlẹ̀ nínú ilé yìí o. Kẹyẹ dá kíní burúkú ìpadà sílé ìjọba tí lọ́dún. Má sọ bẹ́ẹ̀ má sọ bẹ́ẹ̀ o. Infinity Benz. Ewo wa ni kokoro alu ti te ko fun mi. Boya ye ko lu ba mi. Miami Lodge. Lekki e. Lekki estate. Okay, Miami Lodge. London Garden. London Garden. Okay. London Garden. Abu Dhabi Empire. Cross country. Ki lo sele baye le mu gbogbo aye wa le aye maya omo mi le lo ti bimbi Babolóye, ṣàlàfíà lẹ́wà. Kò sí ọnu, ẹ ṣe. Olówó rí mi, ṣó da yín lójú, abẹ́sẹ̀ kí wọlé ni. Alẹ́ ṣe àlàáfíà mo wà kò sí nǹkan kan ẹ fi mí lẹ̀. Kálukú gbogbo. Hello? Ẹ jọ̀ọ́, ṣé iléeṣẹ́ UTL ni ẹ? Mo fẹ́ wá sí iléeṣẹ́ yín báyìí báyìí láti wá ṣe. Àṣekágbá àkọsílẹ̀ ìpínpín ogún mi. WillPower, write a will, empower your future.